Ọlọ́run gbàdúrà mi. Fi hàn mí tó gbà o. Ọlọ́run dára kan gbàdúrà mi. Lásìkò tí mo bá ń fẹ́. Ọlọ́run dára kan gbàdúrà mi. Lásìkò tí mo bá ń fẹ́. Ọlọ́run gbàdúrà mi. Fi hàn mí ládàáni ibẹ̀. Mo kí gbogbo àfáà tó wà ń bẹ̀. Mo kí gbogbo ìmọ̀mù tó wà níkalẹ̀. Mo kí gbogbo àfáà tó wà níkalẹ̀. Mo dẹ̀ kẹ́yìn ya wa. Mo kẹ́yìn bàbá wa bákan náà. Lónílé àti ní àlejò lọ́mọdé àti ní àgbàlagbà. Wípé assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bí ìṣó ánjẹ́ mẹ́jẹ mẹ́jọ máa ń jẹ́ kó yé wa pé kò sólówó kan ní kọ̀rọ̀ tó ní ẹ máa lọ mọ àlẹ́yìn àfọlọ́hun. Tó bá di ìparí oṣù yìí tó máa jọ́ the 27th of August a máa ṣe special prayer àdúà àjọṣepọ̀ Nijesha ní number 26 Alubarika Street Ijesha bus stop gangan ní street yẹn wà. Àbẹ̀ lago méjì ọ̀sán pẹ̀lú ògo Ọlọ́run. Àparẹ̀ lago mẹ́rin. Gbogbo ẹni tẹ́ jẹ́ mísọ́nà. Gbogbo ilẹ̀ ti gbọ́ yẹn o. Gbogbo apáta la gbọ́dọ̀ pèsè. Gbogbo ata jẹ́ members tó mọ̀ pé onídìí àdúà wọn náà mi ṣọ̀pọ̀ pèsè síbẹ̀. Àní ẹ mú dání o. Ó lè jẹ́ àyàn fọ́nì. Mo dẹ̀ gbọ́ pé mo gbọ́ ni omi níbẹ̀ ni o. Wọ́n lọ́ndì wà ní iléyà wọ́n ní mi tí mo wọ́n ní ni o. Now inshallah kútọ́nuwa tí a fẹ́ lọ ó ti bọ́ sí a lọ. A lọ inshallah a lọ. Mi tí wàá pọ̀ ẹ̀yin iléyà nínú anyway. Bóyá lẹ́yìn wá sí kẹta wá sí kejì tá bá wọlé nǹkan máa fi section eléyìí ó máa parí ní on the 27 yẹn wá sí méjì péré ló kù tá fi parí section kan tá bá ti parí iléyà á ṣe wàá resume section míì tí yẹn máa parí sí táàmù àwẹ̀ lẹ́yìn àwẹ̀ á tún gbé di iléyà section kan pé nìyẹn bá a ṣe ń ka sí wa nìyẹn. Semester méjìlá náà máa ń lò from now ìta bábọ̀ ó ti fẹ́ pin ní 1438 máa pin lẹ́yìn iléyà. So tọ́ba ti wá ṣe wá sí méjì àbí mẹ́ta a máa announce ní kútọ́nú máa ṣẹlẹ̀. Àtọ́ba lórí WhatsApp mo post poster yẹn sórí àwọn groups yẹn. So but kò tí sí déètì àti venue mbẹ ẹ ó máa bọ́ sí 1439 inshallah ọlọ́run kò ṣe ọyìn kankan àtayọ. Now ọ̀rọ̀ Buhari tá à ń bá bọ̀ Buhari president délé Tinubu ní body loan ó ní ò bọ̀yú dé sẹ́ moto nígbà tó rí àwọn exotic cars tó kúnbọ ní Buhari rà o tó kúnbọ lásán lásán àlòkù òyìnbó ẹni tó kúnbọ kò tún gba Lagos clearing wọlé inú gbóná gbégbà wọ́n fàyà wẹ́ ni láìlà ìlàlà subhanahu wa ta'ala dèjì ló wà wọlé tó kúnbọ ìyẹn wá jọ ọkọ̀ oṣì ló tara bí àtọkùnrin náà ta mọ́tò tuntun tó kún bọ̀ tó kún bọ̀ tó kún bọ̀. Àbáwá dàbíà ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí ẹ̀ àbáwá dàbíà ó wá wọ́ Khalifa dàbíà wọ́ tuurutu ẹ̀
dani that 10,000 owo ilo ko fun baba wa liba eh bo ko al bala muakkalu bil mantiqi abani al bala muakkalu bil mantiqi ah aleva loju agbo eje omo nu yun wallahi mi nigba to lo wo mi ni kon lo yo fe mi se baba baba aimi abata le wa laye ko ani re yo fun baba aimi abata baba mi oye na tu kere o khalifa baba kamoli lo wa nkale o omo afa afa e toni kon lo yo 10,000 fun afa re lo wo loju agbo tutu se bi se kamoli kon lo wo loju agbo tutu yen ngba ton riro o si circulate laarin won ni 10,000 owoshi eyi le gba lowo shoshi eh itumo eniyan na keke panu won e mo so be mo gen positive e na a pause ejo ki lo npe ni sunna na sunna wa si ale eniyan o sunna se bi to npe ni sunna ni ise olohun na ni sunna ti e ise tolohun be ni bo sunna ta fe so le lori ni sunna ti muhammadu sallallahu alaihi wasallam e yoba nabi to sallallahu alaihi wasallam kila nabi fi lele sallallahu alaihi wasallam kila wa ta pera wa ni alu sunna wa jamaa kila gbe kale alu sunna le mi na mo ki n se jamaa ni o jamaa wa yato emi e se jamaa won emi alu kitabi wa sunna jamaa kan la wa jamaa en ti ma duo ti qurani ati ise si muhammadu sallallahu alaihi wasallam awon ye ati yiyo qurani ku onu oro won lo baye won je ani ali sunna nikan wa jamaa wa jamaa sunna nikan la qurani ko ma gbere o tori ki ta ba ti ri ati allah la mari ati rasul e gbo olohun gbo kere gba nabi gbo awa yo ati ula ku onu oro wa awa lo ati rasul la se mo to kan loro bawo ni Quran se royin sunna nabi sallallahu alaihi wasallam ise si anabi niyan o won bi Aisha lere radiyallahu ta'ala aniya won ni kini wa muhammadu sallallahu alaihi wasallam kini wa e lolo ni won bi Aisha lere iwa muhammad e mo tun mo to so eni pe eun to wu ni wa ta lo bulu ti ri ta lo fi jo tori baba to bi e sha fa iya to bi e sha fa ko sa fa nu ran won sallallahu alaihi wasallam e gbo mi ye sallallahu alaihi wasallam muhammadu la fa koko nu ran won sallallahu alaihi wasallam kódà nínú ìlú wọn ní gbogbo ìlọ́ba wa muhammadu ni àfa àkọ́kọ́ láàrin wọn sallallahu alaihi wasallam ó wá lo ìjà àfa yẹn ó fi kó gbogbo ayé lẹ́rú síwájú ọlọ́run sallallahu alaihi wasallam níbo ló ti rí i wọn bí Aisha léèrè bẹ́ẹ̀ Aisha wa ni Qurani ni wa Muhammadu sallallahu alaihi wasallam e gbo mi ye agbo ye that is to say gbogbo to lo ba ni ko se lo ma nse ko ni se o to lo wo ni ko se lai lai that is to say ta ba la tele sunna Muhammadu sallallahu alaihi wasallam ali Qurani la fe tele ale la fe gbamu e gbo mi ye agboye alquran ni sunna nabi sallallahu alaihi wasallam e ba ni bere ko ma bo o aye wa o ni be bere be ta tori mo jabo gan lana yen gan ti je ta
oye ki meta yi ju oye ko ju meta yi ba npe wona bro asi e ma po gan brother ismail muhammad muslim la won wa brother usman rafael muslim ni yen ju brother dada gbadebo eh dada ni mo ko le je christian amen dada won ko joko nbi joko eh se muslim leyin e se yi o sa yin ma dada ngo dada gbadebo dada abi are you a muslim or a christian muslim as you go na you go na e joko na ma da yin lohun ke ma gan wa ya tegun to ma disturb yin waju yin mo ni aisha je ko ye wa pe iwa muhammadu ti wa sallallahu alaihi wasallam alquran that used to say te ba ri kini kan lodo muhammad to ba ya yin lenu sallallahu abi to se yin kaye fi quran ni ke lo ka o in ta aisha so niyan o pe muhammad dede da o ko dede wa on bu o ko dede pious o in to je ori be ni quran bo la ife tele sunna nabi ta ni ka quran sallallahu alaihi wasallam that is to say at irin wrong way our one chance tori ki nigba to lo ma royin muhammadu sallallahu alaihi wasallam leyin to study e tori ko tele to n so to di ko ko fo royin anabi ko fo mo royin e ko fo la royin e to ba le keyan le leyin la se ma bimo ta lo gbe yin muhammadu sallallahu alaihi wasallam awon anabi olohun ti won fo mo saye lo se eguro won mo ni e gbo mi ye jesu fo mo le saye lo be ni wallahi fo mo le saye lo jesu bi mo ko to ku ah fa wa na mo to ko nu oro ba to le gba research oju o to ti a ba ti la to ti ku ton ga kiri le Mose fo mo le saye lo anobi yaya o fo mo le saye lo tawalu kike to ti muhammadu sallallahu alaihi wasallam to wo ro mo fi le saye lo to ba le yan fo mo le ki so mo obirin o e ma binu omo le yin na o omo la won na but take away ni eh apemogun okay mo nbo gba nwo won mo ko won take away won ni ha eh nowo koju sile baba e oya nowo mo fe daro lele baba mi nowo mo be je magaji ile wa eh so ipo le magaji e fe loko laye niyan o magaji a lobirin magaji a eh magaji a iyan be fe je magaji a so fe fi le oko yin le ke wa ko sile baba temi eh e fe wa kun le ti wa e fe ki le ti sofo mo ga kun so da be e fe so le e fe so le baba yin da oro ki rara me se fe da le mo ni nowo e fe wa kun jo le e so wa tan e fe wa kun le temi ni eh ade kun jo lo ko won fatima omo muhammadu assalam o gbada file momo le lo fi ali ni nile alobi se sofo ko to ku laye sallallahu alaihi wasallam azan ati uzeni to bi omo ali ni ali lo larole momo ni allah e ba yi ba nabi sallallahu alaihi wasallam bo se wa je be ta lo niyi to muhammadu sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ale se jo kan ale ma ran ti mose ale ma ran ti jesus ale ma ran ti jeremiah ale ma ran ti osia a ran ti muhammadu shaadi sallallahu alaihi wasallam o kere pin 17 times lojumo
lo eyan kan to lori meji ni en ti o la role e wa wo olohun o wa fi gbogbo e da aye sarole muhammadu sallallahu alaihi wasallam e mo to fa oro gan soso ni o ninu quran 64 verse 8 68 verse 4 olohun ni bismillahir rahmanir rahim Allah ni wa'innaka wa'innaka la la qulubun azim bi qur'ani se po to olohun o fi appellation fe nikan ka fi muhammadu nikan sallallahu alaihi wa ni wa e da ajuna da ti mo da e mo to fa o la fi qur'ani ran o la fi alquran ran àfihàn jésù àfihàn mose àfihàn abrahamu mọ̀ọ́mọ̀ láfihàn torí pé òun ni ìwé tó dáa jù láyé àti ọ̀run ìwé tó kó gbogbo ayé pọ̀ sójú kan tí ò bá sí kúránì kò ní sí mọ́kà tá a lọ ká lọ mọ́kà inú ìwé yẹn láti kà á gbogbo ayé lẹ́ni àtẹlẹ́dẹ̀ dúdú àtẹlẹ́dẹ̀ funfun àtẹlẹ́dẹ̀ pupa àtẹlẹ́dẹ̀ bíláàkì á pàdé lára fa ni. Allahu akbar. A máa wá sọ èdè kan náà tí gbogbo ayé ò rí ṣe wọ́n yìí gbé spíkà sétí ní àràfà ká tó gbọ́ ohun tí màmú sọ wọ́n ní translate ẹ̀ lárúgbáwá nìkan ni gbogbo ayé ó máa sọ ọjọ́ náà ẹyọ ẹnìkan òde kan ni for everybody ẹ̀yin lẹ́ máa wá yà sọ́tọ̀ọ̀tọ̀ nínú ọ̀dọ̀ ọ̀tí inú ọpọlọ yín mọ́ọ́mọ́ la fi rán sallallahu alaihi wasallam bó a sì ò ká pọ̀ tó wọ́n ẹ jà rárá fa o ọlọ́lọ́mọ tó máa ń di èṣù mọ́lẹ̀ àyè ṣẹra wa tabá ti wáṣọ ara mi àìṣẹra wa o àti wà ní the same realm bó o ṣe mí màá foríjì ẹ màá lámojú kú o èyí tí adébóye sọ ń jò ní ìyẹn ò wá òkè ni kò gbádùn ó ní ìjọ kan bàbá mú ìdí ìbé lò wọn wà lára àfa àtẹnìkan ẹni wa ń jarun pa lára àfa jarun pa fún èyí sùn lára àfa ẹ̀wọ̀pẹ́ lẹ́fẹ̀lú ẹ kò gbádùn ni bóyá mọ́kàdé ló pè é bóyá kì í ṣàràfà tó wọ́n èsùn làràfà ogo tẹ́lì ni ibi tó ń lọ sọ pàṣẹ tánì ní wí kò lè kó lọ jẹ bẹ́ẹ̀ tó wọ́n èsùn làràfà o gbọ́mọ lọ ni kí káwọn tọrọ ṣe fún muhammadu sọlọ́lọ́kù aláìyé wa sẹ́lẹ̀ mọ́ báwo ló ṣe báwọn ará ilé ẹ̀ lò gbogbo ẹ̀ la rí i àwọn alẹ́ àná bí e ṣe mùsùlùmí kó tó kú ọ̀ láyé èyí tí ó gba islam mẹ́ta péré ni wọ́n gbogbo pátá ló gbà fún kò tó rí i pé wọ́n lé òun jáde sọlọ́lọ́ alẹ́ wọn sálà ó ẹ bá yorùbá nàbì má yín má dáa gan o wàhálà ó dáa gan ẹ mọ tó ṣe gbọ́dọ̀ fi wà mọ́kà tó fi wọ mọ́kà sallallahu alaihi wasallam ara mọ́kà ti rí i pé ọ̀gbẹ́ni tó mọ̀ pẹ̀lú àwọn 10,000 yìí tó bá ṣí wọlé apàwarẹ wọn sọ pé yé ẹ̀ ń tà ṣe ní kàlánà tó alágbá lónìí ti wá ta àwọn kan lè mọ̀ pé àwa ni nọmba wà lórí ibú pé àwọn eléyìí wọn ń lọ sallallahu alaihi wasallam alágbá wo àwọn ọ̀tá ẹ̀ṣinṣin wọn ní ẹdú ẹ máa wulẹ̀ sáré gbogbo ẹni bá wọlé kí ló gbọ́ kẹfẹ́rí yẹn náà abu sufyan tó jọ́ ta ànábì ẹni bá sá wọlé ẹ̀ lẹ́yìn àníbàjá
ilé tèmi emi ti mo wa náà tó lé e jáde pé a máa pa ẹ ni tí mo yọjú mọ pé ìwọ ìlú máa kú máa sá lọ máa lé ẹ pa tó fi sá lọ tó hàn rí pa ìwọ wá ní agbára lénìí láti lè pa mí wá ní ẹwà ẹ bá sá wọlé ọ̀tá mi yìí o òun save ọ̀tá wá wò pé ìwé èèyàn wo rè egbe sílẹ̀ aka ìná àwa tá a jọ ń ṣe aláwù àkìbárú aláwù àkìbárú ṣá a lè ṣerú ẹ̀ fúnra wa ṣá gẹ́ẹ̀tì mi àwa tá a jọ mọ ọlọ́run àwa ẹ̀ ṣe kẹfẹ́ rí o àjọ ń kírun àjọ ń pàdé mọ ṣáàṣì ni o àjọ ń ká ṣùgbà àjọ ń ká ìlà asri mọ́ngùrùmí ṣáì ṣé tí mo bá ṣe ẹ̀ṣọ́ lè forí jì mí ṣá nígbà tí mo lágbára mo tẹ̀ ẹ́ lójúmọ́lẹ̀ ọlọ́wà gbé ọ náà sókè lẹ́nìí ṣé ò ní gbẹ̀sán ṣé ò ní ránró ṣé ò ní sọ pé eléri ibú ọwọ́ bá ẹ̀ ibú ọ̀la lọ́dún mi lánàá ọlọ́run ti wá báyẹ̀ jẹ́ lẹ́nìí máṣu má tọ̀ tí ẹ ti ta èmi mo lágbára lẹ́nìí mo ló fẹ́ gbà ṣé ò ní ṣerú ẹ̀ ṣá ìwọ ló mọ̀ tí kò bá sọjọ́ gba ẹmú ti ọba ẹ̀ bó wọn lọ ni kí ìwà lóbìnrin ẹ̀ sọlọlọ iná kalẹ̀ alẹ́ kúlókìní àti mi wá iná kalẹ̀ alẹ́ kúlókìní àti mi. tí ẹ bá tiẹ̀ tún jìnnà tí àbú sùfìánù tí láàkà ẹ̀wọ̀ ògbé ṣe bí ẹran tí ìyá ti máa dàgò lẹ̀ lọ́nà ẹ̀kí ń gbà yín ojú gbóná máa ń gbà lọ́mọ ṣáàṣì sọ́dínlẹ̀ wọn ọkọ̀ rí gòtẹ̀ mọ́lẹ̀ mọ́ ẹ̀jẹ̀ ògbọ́n lé mọ́ ṣáàṣì mọ́ anábì wá wò pé ijó kínní àtẹ̀gò ijó kejì àtẹ̀gò ijó kẹta ìgògùn alẹ́sẹ̀ àgbẹ́jẹ̀ lọ́lé ẹni tó ń ṣe sábà bí ìgò yìí ń bolówó wà ń sọ ábà ẹmọlẹ́yìn iṣẹ́ gbúrò ẹ tó ń dà á ẹnìkan ni agbúrò ẹ o mọ́mọ́ ọlọ́run ti mú wà láì kò ní bọ́nú ààrẹ tó kó sí ọmọ ni ta mọlé ẹnu yẹn mú mi débẹ̀ wọ́n wá délé ìyá yìí àwọn sàbí ni kí láti ṣe kò sí tó kàn yìí mi lànà bí ọlọ́run èmi ni mẹ́tọ̀ yín já lọ bẹ̀ wọ́n bá délé ìyá wọ́n bá lórí ara ẹ̀ lóòótọ́ àná bí ni mo bẹ lọ́hùn fún ẹ kọ́ lọ́hùn fún ẹ lálàáfíà iṣẹ́ ládàá tó ń ṣe kò lè kọ́ntínú ẹ̀ bá yorùbá nà bí ìyá ni kí ló wí o mọṣẹ́ tí wọ́n ṣe ni ó ní mọ́mọ́ sábà bí ni ìwọ jẹ́ àṣegbọ́rẹ́ ni wọ́n tó bá jẹ́ báyìí lẹ́sìn ẹ̀rí mo di muslim látòní lọ sọlọ́lọ́wọ́ aleyhi wa sallam àná bí ò wàá sùn fún o sọlọ́lọ́wọ́ aleyhi wa sallam tí yẹn bá tún jìnnà tí ò tún yé wa ẹni tó wá tọ̀ sí mọ́ṣáláṣí ń jò ní ó mọ̀ kí mọ́ṣáláṣí ni o ọ̀gbìnlẹ̀ ọlọ́run mùsùlùmí ìjọ ṣé wọ́n ti ẹ̀ lé wo bàtà mọ́ṣáláṣí kẹ má ṣàwọn pa nísìn pé ó kún ọba àtàwọn mọ́ṣáláṣí báyìí káfírí ni ẹgbẹ́ orí ẹ̀ fáwọn yíktàlì ṣé báàná mi ṣe kọ́ wa nìyẹn ṣá sọlọ mo láti láwọn ẹ̀kọ́ òdi wa yìí sẹ́ẹ̀ ẹni yẹn ń tọ̀ lọ́wọ́ sí mọ́ṣáláṣí ilé ọlọ́run umoru wa rí
o fe landi wow alomi eh file je o totan je o totan to ba totan e wa bomi si enu danu ma toru e mo o sallallahu alaihi wasallam nigba ti ma en wa lo ton an sa gbe nu wo momodu ah sallallahu alaihi iru kileli o ni e mo pe te ba fe te ba gbandi ito e ma sapa nidi a lo damage ibi ti to tin wa so e je o toton ba se nu si o so pa lo fo ni e kon loju bi to ta kon loju to to se ma lo kilo wa mi te ba tun le ki yo mo to ka ki ni o sallallahu alaihi wasallam innaka ah iwa o lo da to yin na ah nabi ni te ba tun le ki gbogbo mo se asi iwa o lo da to yin na ejo se temi ati e ba niru e se oju larin waju ade poju ma fo da aro yi Allah larin waju ade poju ti fo loju inna lillahi o wa need 10 million 10 million that is operation oju yen ni loyinbo million mewa meanwhile baba yi ni vice president association of federation of ahli sunna wa jamaa ni Nigeria allow only vice president number 2 igba keje are ninu won ninu ahli sunna ah wa jamaa ah emi o tete o ku foloju Allah akede agbaye lo npa lori radio sapo won fe taja ni e fe taja lai wa di ade poju yi christian ni tele o igba islamu ni igba to join islamu lodo ni sunna sunna anoko ba ye eje pe ka kewi bidia ni kalulu sewi bidia ni baba o se nise lowo mo baba pa ti won sa ni lo ko baba lo ba pa se ojo ti o ko mo se meji o Allah akbaru mi to si rowo niyan o oro ko fe tele sunna nabi ni sallallahu alaihi wasallam ko mo pe won fe mu leru si ni ko mo so ali so fe tele ko twitter nabi sunna wa jamaa ta ojo won lo fe tele baba o ba kewi mo won ko ni ko yo ilu ku onu ewi lewi o ba dun mo to ba yo o pe we wa gbara party na ni o lo ba pe witi Allah akbar le bi ba n pa baba oni baba kini baba o mo je awon ni sunna yi ori o ah la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wa sallam la ilaha illallah e mo to je ma ta oda olohun to ba yen sha Allah e sha wu mo an so fun wa ninu awon to ni owo lowo ni Nigeria ninu islamu leni oni sunna ni be ni to je billionaire to ka to so to ba yo 10,000 naira wallahi won yo wan ko bo 100 naira ni Allahu akbar ibi to yen po de to yen po de ti mi o ba mo eni kan kan mu won easy and quiet ATM won ah oni ATM won ma yen po owo ju e won to funny o wa ko die de bi pe to ba ti je jọ mo ko ni ran e lowo you must be alis bidia wa alis no jama eh jama ti won gbogbo to se lo radio laaro saturday laaro sunday television e ti olu sponsor e o
ali uja mosque ton po lowo yen oun lo ni three story building ni le yen very mighty e full plot ko ma sa si yen won kun ni gbe mo de be le kan wa si le si nu adugbo yen a ma tu suno fun won be e mo to funny ah la ilaha illallah ah da o sorry won da o Let me see no one. What's of my head? Give it all cold, dear dear. Every day, in my life, I say, Cassette, come. Why, you 5 minutes long post here? Only a man, Bima. La Marie, come along. Top up for me along, but we told him so once you see. Ire na le din wile kan olodun e ma lawo la kula eni tin lo kowo fa le olawo la kula eye la le nu islam debi ti o ma nawo fun eni tin fowo ta tete olawo la kula eni tin nawo fun loni olawo la kula olodun le gboro lawo la kula o di melo jama yo si e gboro pa o ma yin nitori kini itume ni pe e gboro so pe yin bi mama nje ki lo de ke ni ko si tv to family plan again we a lot of people say that is it say or our memo if I'm in Bali or our memo it was we are all been in the basal of you it will be in basal of you sorry in table koa for you because only rainbow model American union or lazy was it but state you won't be me gaggy ever give me the big America well you know my mini alejo o ma gbe mi ka ki supermarket te ba de supermarket la america e kan di baba kan iya kan yo wa ko mo bi mejo omi o ko mewa ni wan bere pe a eleyi ni bo la won eleyi ti ri ah won lo mo to bi na ni ah awon meji e bo lo gbedu ro mo yi won ni se ri ba won eleyi won ti n bi ma won ise won ti won se na lo mo ti n bi won amon ni bo lo se je be won ni se ri eni ti oba ni se lowo lokunrin la america ti o ni se lowo lobin la america ijoba america ma fo ko lowo osu yo ma fun yawo ni ti e ba ti wa bi ma won increase owo osu to ba to bi keji owo kan wo won tan ba bi keta la won fi wa ri pe ise ta won ma se na ni ka ma se kini mo won ni se joba oni so poto ni ah won ni joba e so poto ibi to ba le bi ni ani o ijoba si ma keta fa won ma ni e da kun america nigba ti n bi ma to bayi awa ta tun wa ku l'africa yóò tún wá send the lottery visa yóò tún sàwá kú o wọn ń bí ma wọn ń pọ̀ sí wọn tún ń sàwá tá a wà ń bí wọn tún ń sàwá lọ sí wọn tún wá ń bẹ́ ká a má ṣe kí ni sẹ́ẹ̀rì wá pẹ́sà ọ̀rọ̀ yóò yẹ yín ni sẹ́ẹ̀rì pẹ́sà kí ni amẹ́ríkà fẹ́ẹ́ fi ọ̀pọ̀ èrò yìí ṣe táwọ̀ ṣe kí ni wọ́n ń kóra wọn jọ tí wọ́n ń bí ma tí ń tilẹ̀ ń kún tí wọ́n tún ń sàwá tá a kù nílẹ̀ yìí tí abasi ni wo gan ni anabi de ti ba wa soro oni ta za waju e ma fe bi lomi wa ta wala du e ma bi male oma fa inni mukathiru bikum li umma yawmal ki emi o fi yin kun jonjo alki e wo gbogbo eyo mi te meta me ni de le bi ma e lo sa tu se o e ma lo le bi ma ni e wo e ma se ri bu o e je nso fun yin dada e ma je ni ko tan yin won kan ba ti yin je ni èyí tó bí mẹ́rẹ̀ẹ̀rin ohun èyí tí ó jòlú ọmọ ọmọ a kàn ń bọ́ sọ̀rọ̀ yín kàn tọ́ la ni general buhari tó di president yìí ìyá rẹ̀ nígbà tí ń bí máa bọ̀ tó bí water tin ni ó kan buhari ìyìnsọ́ bàbá rẹ̀ o ìyá rẹ̀ ọmọ ìkúnlẹ̀ tó kún láyé 20 ni number 13 buhari wà kí wọ́n wá dádúró mẹ́rin kí wọ́n dádúró mẹ́fà kọ́lá mi dádúró mẹ́wàá sí wọ́n lè bírú buhari buhari nìkan bí wọ́n bá bí kàn sí òtó lọ́mọ ẹ wá wòye tí wọn bí kó tó kàn án àtijọ́ tí ń bí máa bọ̀ ń kè bí olú buhari lolú tó bí ṣé wọn mọ̀gbà tó bí olú tiẹ̀ bóyá èyí tó jẹ́ wà ń gan lolú ọmọ bẹ́ẹ̀ yẹn jẹ́ ń ṣe wáàzí kí wọn fi sọmọ kọ̀tọ́ sí mi kọ̀tọ́ sí mi bàbá àtẹ̀mí ó ti gbẹ́nu lé ètì kó tó fẹ́ yá mi ètì hẹ́n abẹ́ẹ̀ni abẹ́ẹ̀ fọ́ mi ọwọ́ afẹ́ ya tèmi larugbo arugbo gbogbo orúkọ ẹ ti funfun kó tó fẹ́ ya mi èmi ètò wọn ṣàkọ́bí ya tèmi ẹ̀kejì tún lèmi wa
ninu omo ti Olorun bi ni sin okan le mi na se eni kan le lose iru mi ko lo wo lose omo ke wa se iru mi meto akọ bi baba mi e ba rayin bale kile n ba ki ti nkan oye yin ta deri yin te na ajeri yin o da akọ bi baba mi baba mi akọ bi re omo mefa lo bi toju mi lo beni akọ bi daddy mi omo to n bi toju mi lo mefa ni akọ bi baba temi omo to bi toju mi lo melo mo pe mefa ni wo wa laye ekeji na bi toju mi lo iketa na bi toju mi lo o wa bi mi leyin leyin ah olorun mo lagba o e wo e farabalẹ fetu olorun o e ma de ebo lohun o ebo ori koro o gbangba ni won ri won ori kini won meto olorun won se n to wu won ni o baba temi yi to wa farugbo ara bi mi yi se mo kojo tin fe ya mi tin bi mi gbogbo aniyan ni pe won bi omo yi fa won ti o se kini baba yẹn lọtọ mi dàgbà o baba yẹn tún wá ka owó mẹrikasi yọ wá kó wá padà ọdà abadá ọdà wà ní a ẹ ẹ tó ní sanwó àwọn eléyìí mọ ní a bí mo ti san tiẹ tó fi lálùbáríkà yín san tiwọn àwọn ni a tọ mi jáde mọ wá jáde asan balógun ni n gbèsè ni ọkùnrin yọọma yọọma ètò fọkùn sọrùn mọ wá mọ jáde mẹrikasi mo ẹsẹ wa lọ ìbàdàn mo lọ sọdún méjì mo wa darí ìbàdàn mo wa lọ sàwùdí mo wa sọdún méje ọlọmọ tóbi mo wa kọ ilé lẹkọọ yìí bàbá mi wa gbé bẹẹ lọdún mẹfà ṣé wọn lè sọ pé ẹ lanu ṣé wọn lè sọ pé bàbá yẹn lè gùn lẹmi débi tíìfì fẹmi ṣé wọn lè sọ pé bàbá yẹn lè gùn lẹmi débi tíìfì wa tọjú ẹ débi tíìfì wa kọ́lé tí wàá ṣe kí ni tó gbé lulẹ̀ mi lọdún mẹfà ẹ mọ̀ gbọ́dọ̀ tóbi jama níjọ bàbá yọ wà á kú tí ọ jáde láyé gbogbo àwọn tọ́já síwájú mi ti lọ maka èmi mọ̀ wá ní ọwọ́ mi lọ́wọ́ á kú sí àṣẹ mi là kú sí bàbá ẹ wò wá ó tó bí mi èmi mọ̀ wá wẹ̀ èmi mọ̀ wá fún lásọ èmi mọ̀ wá ṣètò òsìnkú ẹ wò gbà tó tó bí mi àṣíjọ́ tí ń bí máa bọ̀ ń kè bí àkú sí ọmọ tí ó sìn ọ́ sọ́mọ́ ọmọ tí ó gbogbo rẹ yọ sọmọ tí wọn bá wọn níjọ wọn fẹ yà mí kí wọn á sọ fún bàbá ń pẹtọ ọmọ kan sì wọn sì wọn bímọ kan ó sì bímọ kan òun náà lámì láka o àwọn yòó ni mà wọ pé èyí tó ti bí yìí kí ni ò ní sínú wọn omi tó ọlọrun ni. káàṣì family planning ẹ ṣe ní. mo ti mì ní ṣé pé mo bá ní kò ní dáa fún. ẹ wọ́n tún lè sọ bẹ́ẹ̀ òun ní owó gidi lọ́wọ́ ni o ó wá mú instanti wá fà wá ó ń kó ti Quran chapter 17 verse 31 àti Quran chapter 6 verse 151 ó ní ọlọ́run sọ pé ẹ má pa àwọn ọmọ yín torí òṣì ẹ bá ń ka ayé àyìnkẹ́ bá ń tu torí ọlọ́run kíákíá wọ́n máa ń ṣe ọlọ́run gbọ́ngàn o ẹ̀yin ẹwọ́ ayé tá a wà lẹ́nìí ẹwọ́ population àwọn ọmọ ọ̀ta ọmọ ọ̀ta in general àtàgbèrò ni o national ni o róòdù ni o ajagunbalẹ̀ ni o ajagunbalẹ̀ ni o ẹ lọ wo orúkọ wọn mú sí ló pọ̀ jù nù wọn ẹ máa wo orúkọ ọ̀nà gẹ́nẹ́gẹ́nẹ́ rashidi osanle sharafa ikú ramani aro rasaki oṣó moshudi lẹ́bẹ̀ saidi yàgbẹ́ fatai alakubar ẹ gbọ́ yàgbẹ́ rí ògbọ́rí ẹ gbọ́ ikú saidi rí ikú saidi alọ́síwáṣí kanjọ́ kan ní gbọ́ngàn bóyá ọ̀tọ̀ ni o irọ́ yàgbẹ́ nìyẹn yàgbẹ́ nìyẹn yàgbẹ́ ló wá bèrè bíi yàgbẹ́ kí ló rọ́kọ̀ ẹ yàgbẹ́ yàgbẹ́ yàgbẹ́
yagbe ki ron ja se lo si wa si enje olohun yagbe o ba kan ni iku iku ani ah eh ki lo sele mo ni ah ala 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 mani ma bi iku ni oruko e ni ah iku fatai iku fatai ni mo ni iku e la oro go street ni ni ketumbi ni daji da fe jade oni iku mo ni iku mo oro joruko mo ye muslim ni won airowo to won no se yawere si gboro I get me ma so tun ma ya ifin lale awon afawo ni la kai itukutu no tun fun ki lolohun wi wala tadidulu awla takum ashiyatan imulaqi olohun ni eyin eyan wala tadidulu awla takum ashiyatan imulaqi nanu narisuku um wa iyyakum inna qatlahum kana itan kabira olo ni e ma gbo koni ya ya le dina amanu o eyin eyan ati pe en lo mic gidi na ati pe olo ni ati pe e ma pa awon omo yin eyin eyan e ma pa awon omo yin e ma pa awon omo yin e ma pa awon omo yin o nitori ipaya osi nitori kerun ba ipe a ki la tun bi osire ki la tun bi osire e mo to bi aya yi ki muhammadu to je sallallahu alaihi wasallam to ba bi omo obirin ni moka o ma ri mo e loye ni tori mo ru so kan jo kan o lohun sun eku gba to wa ni keferi po hun si omo obirin hun jo kan o si lele yi e si were oma ni daddy ma ma si en toro ni wulo fun mi in to bi aya yi niyan o bi ah obirin o si lo bi ki lo obirin fun omi je le mo wa le je go gbo to ba ka ile oko ni ga mentality awon didirin baba kan won ni ka ran mo ni school obirin ni ra mi need e ko lo ko se ayi ko ma je o si mi lorun to ba daba ko lo le oko omo okose omo okawe se ku ti yawere ki lo bi saye fun o ye ko ne lo ko pa ni o wa fe so di bukata oko abi mi wa so fun yi eto oko ko ni ko de yawo e loko wo eto oko ko eto eko o eto eko ni ko ran lo si school ẹtọ ẹ ni kó fún lówó oúnjẹ àárọ bẹẹni owó oúnjẹ ọsán bẹẹni owó oúnjẹ alẹ bẹẹni kó lè raṣọ sí i lọrùn bẹẹni kó lè máa bá sùn dáadáa o mẹta pinnu owó oúnjẹ o tán kó dá lókòwò ẹtọ ẹkọ o tó bá ṣe fún ẹ o ba baba egberu e ni wa ma kunle fun lojojun pe oko olori mi o se to je to si laye mi nti baba mi o ile se lo se fun mi mo ro ko ye yin in to bi aya yen re o e ma ma pa awon omo yin lọlọrun o se lo ya yo ele dina amanu gbogbo aye ni ba wi ko nsa wa nikan tọ́lọ́ máa lè rán pọ̀ mọ́ nítorí òsì ìtọ́lọ́ ń sọ ọkọ ni pé kẹ má pìrìfẹ́ǹtì o ìtọ́lọ́ ń sọ ni pé tẹ́bá ti ní oyún má ṣe oyún táwa ní kò láṣẹ àtọ ọlọ́ni wèrè ni ẹ èmi tí mo ní kò ní màá tọ́ àwa ni à ń ṣe ìjẹ àti ìmú wọn ṣé ti gbàgbé ni àti fún ẹ̀yin náà pẹ̀lú ṣé tó ń ṣe lò ń jẹ ni
elo salary e elo lo na si salary e lo shu kon gbere sori pe mo be je 200 na laaro losan lale omo to bi yawo elo ma sekun le ko le sekun wo bata tori pe lo ni bo wa o de mo bi o ti bo wa lo se te ba ti ni e ma se a le plan ni pe mo fe bi mo merin leyin merin lo di ko si wahala o ti wo to wa lowo e ni tarisi ki ba de o le fe yawo mi ko si soro abi ke tun ja ke continue owo ti de ni yen bo level to wa yen ni ko fi gbe o e ma da e ma le alohun o pa ro fun yin ni o to ni millionaire lohun elo lohun gan bi pelu millionaire e be lo bi so mo ti wo 15 adise e ko mo jo to ba bi 15 owo yen ni ka ko ma bi won lo soju gan e mo to funny e to ko jo opolo e yi e mo to se fohun won ko ma bi mo so o lo wa nu wa bi 40 o kere o ti soruko omo mi le meta bayi as be bi to 30 ni nsin come on to funny ah la ilaha illallah mi ve se pe mo mo won ni kure mo ti won so be se ri owo ti easy acquire to fi ran mo kankan lo ku o to ran omo mewa jade sori re tori school to da lawon en lo to da to lo lori ke public school private school ni o special private school to lo lowo e lowo so owo to e ko ran omo muslimi mewa lo si school lo mo eyo kan so ma lo omo eyo kan apani o wa bi iru e 40 e get ni that is to say kasa ku se that is to say 40 times 10 omo 400 lo ma sori re o fe ran omo 40 se ko ma jia lodo olohun tori pe owo to wa lowo eyan owo muslimi ni inu apa lo na yen ko si o to na iru e ko da secondary school le ko da primary school le ko a ni e wa o ko gbe ni standard to wa oke to ba ke standard yen ni school ton ti loru standard yen won a ma so 100,000 per term ko wa ni e ma so 10,000 per term ko le ni lara tomo bi se salary awon eh get ti o ko mo muslimi ti o lo lo o se oni ta ma ten ta lo ju na o ma ni mi mo mi lo public school lo si school easy and kwa yeah tari standard ti o gbe jade that is it tari quality ti o ba bota ero ti e ma to wa funny won le short o le lo pa lara wa ni school tomo mewa le lo to ma so 100,000 tori pa lo lo to ba se ni 20,000 abi 10,000 omo 100 lo ma wa be ni awa gan ko mo wa ejo se ko ni pa wo yen ato of course bo tori ke won fe live life capitalist awa re eyin re sa no bi lo ko wa ru e se wa anobi niyan se sunna ta lo di ko wa niyan wa inna kala la khuluqin azim e jo se sunna anobi re sa ka ko ma live above others ka je gaba ko mo ti wa ma donja omo jomo lo se wa anobi niyan sa to
tó bá jẹ́ ké ìwà ànọ́bì nìyẹn ànọ́bì ò ní fọmọ ẹ̀ fún sàbí ẹ̀fẹ́ o ṣé àgbọ̀n sàbí olówó ṣé o yẹ kí wàá nìfẹ́ fátímọ̀ ó dídí ànọ́bì olóhùn nígbà táwọn olówó wà nílẹ̀ àwọn abdulrahman howl fáwọn olówó nìyẹn àtàwọn olówó mi tó wà nílùú tó ń jẹ́ muslim ó yẹ kó ní ẹwà ìyẹn ni ẹ fẹ́ dr asraù ó ṣàgbèrò mọ́kà agbèrò làwọn náà union wà láì union ni wọn wọ́n ní róòdù ní tiẹ̀ kéṣe násánà ó ní skul kan ní ìwò skul ẹ ló wọ́n jù ní ìwò sunna náà ni inayatullah orúkọ skul nìyẹn o ọmọ mi ló lè lọ bẹ lọmọ mùsùlùmí ó ti wọ́n jù nínú ìlú ìwò dárù nàìjíríà tó wà ní ìkọ̀tún tí ìmọ̀ ẹlẹ́yà ọmọ mẹ́rin lọ bẹ̀ tó lè má bímọ jọ ṣé tẹ́ bá ṣọlẹ̀ báyìí tọ̀ o sì pé láti ìbí mẹ́rin iná ló ń pa o olówó làwọn o wọ́n fẹ́ sọ wá dolo sí kọ́ lè máa rán ọmọ amúlẹ́rú lẹ́yìn wá ọ̀la ń bò láéláé bí ìṣe dá a tó yìí mi lè fọmọ ìmọ̀ràn ẹ̀lẹ́yà tó mi lówó tó wọn láéláé bùdájẹ́ pàdé bùdájẹ́ fẹ́ rìnà pàdé ọ̀la wọn àlè pàdé ó máa fọ́ ìdí mi ni tó jẹ́ tèmi gangan tó jẹ́ tèmi tajẹ́ 5 & 6 àbí tó lọ kọ́lé sílé kí tó mi wọlé àbí owó tó ẹkún mi ṣàfàní fẹ́ sí ó ra street yẹn jára wọn ni nínú rà owó fílì rà bíi 10 million owó mùsùlùmí súnà náà ni o sokoto ní òfúlẹ̀ yìí o àti rọgbọ̀n àní ṣé wà muhammadu reṣà ṣé muhammadu máa lajú lè ìyá máa jẹ mùsùlùmí a máa wá kó o pamọ́ o sallallahu alaihi wasallam wọ́n fún ànábì lẹ́bùn kan jọ kan ẹ bá gbá ànábì ni sallallahu alaihi wasallam ànábì wò pé mi ò ní ìdí ẹ mo ní ilé mi ò ní ìdí méjì ẹyọ kan yìí ti tó ó wá fún umoru ìwọ lọ lò ó umoru tún wò pé mo nílò ẹ̀ ńlẹ̀ ó fún abakiri abakiri mo nílò ẹ̀ ńlẹ̀ ó fún sùmọ́nù ó wá pín ó tún wá dá padà sọ́dọ̀ muhammadu sallallahu alaihi wasallam lọ́gbà ni a ṣé kíní yóò dá a ní lẹ́ṣẹ́ kọ ó náà kọ́ àwa náà nírú ẹ̀ ń lé ni àdèrè ni táàtò fún mọ́ la ṣe dá padà sọ́dọ̀ ẹ̀ ṣé tó bá jẹ́ àwọn onísùnà sọ́ lè dá padà dá padà kẹ́ dá padà wà ní ìṣúná inú àpò ni ó gbé ẹ jọ mo mọ ṣó yẹ kírú dọtọ aláró lọ sí wá síbì kan kí wọn fún lókùn mọ fẹni tó wà lẹgbẹẹ ẹ pé àfà ọlọrun yóò mi ẹgbà ẹ lọpin ṣe náà jù sápò ó ṣojú mi kòrókòrò ni ṣó yẹ kí dọtọ asraù kó máa gbowó tó máa fún kí ni òní ná capitalist ni gbogbo wọn wọn fi ìsìlámù gbá wa ni wọn fi ìsìlámù gbá ọsán pa ara wọn ni mùsùlùmí yìí ló fẹ́ gbá nílẹ̀ ti já ó já gúdugùdu. ohun tó wà nù ẹ̀mí wọn ni wọ́n ń ṣe ìsìlámù kan èmi náà dẹ̀ kọ́ ni mo fẹ́ já wọ́n gbá èmi náà ni wọ́n là mí lójú pé irun gbọ̀n
ma won ni ha tu danu go wa nkan je yin to kiran ni ki se ko ti won loju ni pe e o vice president yi wa akede wa npolowo e wallahi emi ti lowo yi alude n se mi pe olohun se ta mi lusi to bayi wallahi won olohun bura ti n ba ni 3 million lo ba fun ba 1 million nu e wallahi taala e tori ku ni lawon ni awon ko wo jo ni oni yawo fun won ani gba ta pe yen teni kan ko wa ni ah baba yen kan ala gbo jare ya olohun ko fun mi lo mi pada iku ni ni se ba lo gba ise lowo re eh se ko lomo to le ma toju eyin ah ki lo se jomo fun ki le gba ise ojo re lowo re to ba lomo to le toju e o le lomo looto igba to gba islam yen o ti bo awon ti gan ti won ti gogo gaga won ti dagba allah won le pada mo allah baba lo mo wa re wo lo mo to ri ma lo nu esin wa lati eniyan won oro yen o ko ri je ko ri mu ko ri na ko ri lo e tun complain leyin te ni te ka te isu ki lo na won kon ma fun salary ani ti si anko ye ti ba fun ni 10,000 100,000 lo su ko o nawo o mo rara to ta sa wa fun lo ko o nawo ata be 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 lo o ta baba po momo to e na eh po to ko daju la won ni ah won se suna na bi won gba wa ni ah suna le won na se o oro enu won ni ke egbe ma tele wa o number yin so àwọn akówó jọ o nírú wọn òṣèré sọ̀rọ̀ sí ọmọ Musa Buhari wọn bíyà wọn dá a fọ wọn pa tó mọ̀ kó lè làwọn náà àbí ṣọ́n rí bí ẹ̀tì yẹn jáde ni ṣe bọ́n wò ó kí ni kọ́mẹ́ǹtì wọn lórí ẹ̀ wọ́n silent ni wọ́n á gbọ́ rédíò ó dọ̀ ọ̀sẹ̀ kẹta ọ̀sẹ̀ kejì tó jáde rẹ̀ náà ṣé wọn ti gbọ ni ṣe múrítà lórí rédíò gbọ ṣe ṣàfihàn ò gbọ tí wọn ti ṣe mítì lórí ẹ. ẹ má kẹyìn mọ́kà náà ń bá ká. ìyẹn náà ń bá ká mo dẹ̀ sọ fún yín o má kò wo ẹran fún wọn wọ́n fẹ́ gba ẹni o má kò wo ẹran fún wọn rárá o lè ni wọn o lè ihun tí súnà ànábì sọ ni pé wà á gúnran o gbọ́dọ̀ pa ẹran níjọ́ kejì àràfà ìgbà ẹ̀ làwọn palẹ̀ yá ń bí má dàwó ẹran o yín tó máa ń ṣe mo sọ fún yín jẹjọ tó máa ń ṣe fún yín rè ọmọ alùpùpù màálù fẹni mẹ́jọ wọ́n á dẹ̀ gbowó ẹran odidi lọ́wọ́ gbogbo yín ṣé ibi tí wọ́n ti ń gúnran kò sóye tó fẹ́ tó rí mẹ́ o tó bá fẹ́ ran ọ́ndẹ́rì yá wà á rí 1,000 rìyà wàárí 50 rìyà wàárí kọ̀mẹ́ṣọ̀ pé ó níwò olórí ó lè má jù báyìí lọ ó pẹ̀ràn ni o ò bá pé wúrẹ́ ó pẹ̀ràn ni má dàwó ẹran fún wọn o wọn ò bá jí ẹjẹ́ o nítorí àwọn oníkẹ́ ìbániyàn àníyàn ò gbé o àníyàn ò gbé o torí tó bá rówó ẹ̀rín náà wò dájú ẹran wípa nínú quran tó bá rówó pa ẹran yẹn wà á gba àwẹ̀ mẹ́ta ní mọ́kà wà á gba méje ńlẹ̀ ogate tó bá rí owó pa ẹran ìdáyà ní mọ́kà wà á gba àwẹ̀ ọjọ́ mẹ́ta lọ́hùn tó bá wá délé wà á gba méje tó kó jẹ mẹ́wàá torí pé òwúrò pẹran o wa kówó fún ọmọ olè ṣe o gbọ́ òpẹ́ràn ṣe gbájẹ ti bàjẹ́ torí àwọn òbẹ̀rù ọlọ́run rárá owó yẹn ni tágẹ́ẹ̀tì tiwọn mo dẹ̀ sọ fún yín
gbogbo en to ba force yin gba owo eran epe mi ti ota won ba ye eje tutu olo fun mi loruko e egbo mi ye eyin te mo number mi epe mi lara epe mi e ma ti gbo eran de egbe phone ofu to gbe eran yin egbe fun ta le fe pe la ba ka won obi daku ba fun lowo e ah to mo gbe to won ota ko ni soro si do e o e ma dawo eran fun won o won fe ba ji yin je ni o to aji yin tele na ti kan lorun fe to ku nle o so fun yin na oko oloko lo fe tele lo maka oh yawo ni yawo lo mu dani eh yawo ni yawo lo ko kwa wa de kan wa ni pe okun awa le travel ari da travel won ti wa so e mo yawo ni yawo eh Chomo, won ti di koke meru fun e. Won ti meru fun o. Tori obirin e da lo si Mocha. Obirin e da travel. Owo lo mo kunrin kan dan to je ti to je eleto e. Lo ma tele jade. E de ri awon alaafin Oyo gba yen. Gbogbo eru o ma nge oko won ku oni. Wa te won loda. Wa te loda. Oko oni le lai lai. Eh. So le tele o le tele ya oba yade ko le ba so to ko ni le to ba lo sayan ya o ti te loda o ti yo koropon meje yi danu so ri lo hanu e yo gan mo to lasan ni e get awon oba yan ni yan o e ya lo nu mi aya ba yi wiri ayo ko pe danu ni awa di kolobo akoko le to lasani kobirin bora ni o bi o se won were eh awo baju e ka bo e me ka bo bi o se won wonu so yo ba lo gbagbo wi pe obirin da jade o be ga ti ni kojo yen lodo wa kisi lawo to dile yoba e get o wa se dede kojo yoba pomuri daja de a fe lo je se jose fo lohun to da wa ijose ti o taye wa to je opo karun esin wa ta fi di esin wa lade esin wa yi pe awon ota olohun o wa baye wa je ko se o lo ma gba aji da lo ah olohun gba ko ri so agbeyawo leyawo mi o ni alarafa mi yawo ni yawo ni agbe meru lomoka lati nigeria seru to se tuntun e kon se ni pe obin ti o ba lo moka ko moko e dani ehe ye da o to to ba ti lowo toko e ma e lo toko e ba ti ku momo okunrin e dani eh o ma buru re lo to ba lo mo okunrin ma buru okunrin dani to ba tun ni yen ma buru oko e dani eh buru oko e ni o get eske iyan lo ti gba ji wa o ah gbogbo alarafa mi ina lade si o iyawo enikan mo n se gangan niyan o ẹbi won lere ti ba pa iro imi igbara omo won na se kile fun mi lesi o ke mo ri awon tan ni tori owo la won fe se gbogbo agbero mo ka omo na ni won lona ba ye je gbogbo agbero mo ka omo na ni won toro mo ri po oto ni se ni to ma ndu mi ni ke se na wa lu jaji awon yo se ni suna okay aje mo bururu to je tmc lo ni ona tun se were eh bo ani suna ku si o oh doctor aslau oni suna mani to ona ma ke lo mo ka kero lo
o na tun ku oba se ku yin na o tun ah won ti da waju olohun ana ku ba yin fili yawo ni yawo moko loko o fili loko yawo ni moko loko se mi o de kete mo wa la yin ko mo se ma se niyan ana tun a se ara won ba ona ye tun ni 3 years ago before years ago tawon hausa won oro okunrin ton le ko mo awon obirin on go load obirin 500 sinu plane obirin e ma lo moka bo se jeje da bayi manifesto da adisatu abisatu badisatu abi batu abi batu usenatu tu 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 ah ah la ti gba le yi ni kai bidia oya plane ton gbara ilu won ya ko si tiri tiri tu na ni no se da gbara si naija ilu de le ku ala ti e wa mo to funi emi o ko to sele ni ye mo ri ori radio mo ri tala baba yin leki baba won leki seri to lo ba fe mu won a gbe ki gbo program won jo to lo ba fe mu won mo mi si won mi ni asiri tu to fe gbo won mu mi se kun emi e gbo mo kan ti e ton ile yan na lo ninu won to mu wa ba n gbo we n te n lo moka alara fa mi amomo so yin po wa live we so niyan amomo ke le ba wo le lodo laruba wa e ma so doju owo o Eh? Baba leki so be. Wallahi mo igbo nu. Mo ni eh ati yan ta. Olorun mu igbe jejere. Eyin na si lo meka njo. Emi wa ni Jesu ni wa mo. Eyin le ma wo na. Mo le yin wa wo. Ah, eyin na ni o. Eh mo le yin o. Tori I aran kan le mi da lodo yin ti e sodo Olorun o. Odo yin mo ti daran o. Eyin wa dato do lo e ba ye awon eyan je o ta de saudi e je ko lo ngba aji ton lo se ke eyan 1.4 million ah full state lo se aji ko ajo fo lo ba bo o mo te lo abajo e wa ni e ati e lo mo kan wa adua wo gba ko ni gba loro ti baje lati le ile lo ti won eyan gbodo de kaaba ko toro ko lo ma gba ewo ni ibi kon aton pe radio tri janna abatali janna o alegbe kaaba bayi ni eh ino se kaaba abinu abi che modina ni modina medina ino waya si modina ogan gbogbo enikan le duro mi enikan so amanto ta wa fe kirun be ni won bi erin na fi la meji iyan la rin seju kan ni ma adam ram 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 bo tin ni na tin ti e ba tun ma pada mo le ki o mi din da oro ya kan na gba kan sta yin ku o me were je ke mi na yan temi yan temi jo tori eyan 1 million lo fe eyan nbe allahu akbar ama to de ta ni ma ke wa se tan wọ́n á ti ẹ dá ìwé kó jọ tó ṣe náà tó yẹn ṣe dé ẹgbẹ́ ìjú ta bẹ́ẹ̀ náà níbi tí wọ́n fẹ́ du tó ti fẹ́ du ismaila ibi tó dàbí ọ̀ṣọ́rọ̀ yẹn direct ẹ straight iná gbé ismaila tó fẹ́ du tábàmù fẹ́ du ijó náà lọ́hùn a máa ṣe nọ́fìlà ńbẹ̀ náà kò lè pẹ́ ńbẹ̀ o wọ́n máa tẹ̀ lórí ìdúró ni gbọ́dọ̀ ṣọ́ target yẹn lágbára ma tó padà bíi da iwọ tó bá yẹ alofori gọsẹ tó bá tiwa salama tó bá ń de wọn á gbé ẹdá yín odi bọọlu ru ibi àṣẹ méjì tó le jù nìyẹn adé ọdẹ tó gbà. Àwọn tẹ kó fún ni o. Àwọn tó ń ba yẹn ń jẹ ni o. Tó o bá tí ì lówó mọ́ká ọkọ̀ ẹ̀ má lọ o ò lè lọ. You are not entitled to go alone. That is just the preliminary truth. Yín obìnrin o, àwa lè lọ o, àwa free. A lè dá lọ. Ó kàn ń dùn yín ni o. Àrìjálù kò wá mú náà. Àlà gbogbo ẹ̀. Ẹ ní choice obìnrin lẹ́yìn ẹ̀lídọ́kùnrin. Tó bá fẹ́ lọ, ọjọ́ ìṣẹ́ bá àrùn pààkì ẹrúnṣẹ́ wàhálà tí èmi kọ́ bó dá yín.
e complain for Olorun eh eh why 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 want them to won so rajo Olorun fun yen binu to won temi awon to ya ka binu si won binu si won eh lo se ko fa won ton ko lo mo ga eh ko mu eh wa so wo mo na ni eh o ma o won ni wo play ni ofe ko de si lapin e ja lo nu emi won e lap nu play won e lap rara ko si lapin Sunna ni pe o le da travel, that's just it. In to be in ti mo ka bi fun wa niyan. A de ni choice. O to lowo ko le ti wa ni o. Bo se gangan niyan o. A se yin wahala ti won ni. To ba se yin mejo wahala ti e. Kin die. Won lo ma gba je na bo Olorun. Eh, te ba se yin e ni so e ni ru eran san. Eh, na e ti fowo se yin. Won mo ton so. Tori eyin ko wo eran kan ni. Awu wa ti ri ya ni. Eyin kan wa ti ri ya na se. Nigba temi lo ta ra wanu. Eh, wo temi ti expire. 60 years e bere mi ti lo. Eh. So e 16 na. Ezilori. Mi ti lo o. Ezilori. Iru epe wo lo ko la yin so yin. Mo ti ma lo le. O ga o. A lo ti e ti won lo ti pe ju. 2001. O ti pe ju very new. A jo lo next year. Eyin te ti lo Olorun a je lo. Ani. Ife ni very new temi. A jo se tori to bo lagboro. Mi mo pe a fe lo go mi o wo lo mo nti e. Emi fe lo next year. Tori todun ti bona e ko rura mi ki bo ti bo ti next year tori mi plan mi ti e plan fun lodun rara mi plan bo ti next year ma bo mi fun ra e fun ra re won ti lo emi o next year ki ran so ni ki olorun wa ju ade poju Allahu akbar juba ni oju to re oju oti e o ma loju ti ni lo loju ti awon lusuna loju ti ni o wa jama tori ebu ni ebu in the highest order iru vice president igba keji are wa lusuna wa jama o ma jare ko se dada Olorun ma ko ba wa. Abi. Kiru Saidi wa be se mari kala ni ro fun aye wa ta niyan. Abi o. Pe ka gba jo lori stage agba. Toroju obodo ti. Odin divide person federation. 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 Ko se na ko se Lagos state o. Dile Hausa. Dile Yibo. Di Niger Delta. Gbogbo ẹ bá ti jó nínú ìgbà tí. Ṣowó tó fò. Fáìsì wọn ni. Fáìsì. Fáìsì ló wá ń tàràkà. Fáìsì ń tàràkà. Ẹ̀yin díẹ̀ ń lówó. Ṣé ẹ gbé ìwà òkè rárá? A ní 10 million yẹn. Ẹnì kan ṣó lè gbé ka ẹ̀tí onímọ̀ kóhun náwó rárá. That very 10 million naira. Tẹ́ ẹ bá ṣe lè ṣe fà wá tá a tẹ̀lé yín. Tí yóò tó wá o fò. Tí ó fò. Èyí tó wá tó fò yìí gan. Tí ṣòkò tó tiwa ò bá lẹ́jà. Gbogbo àwọn ìyàwó ẹlẹ́yà ni wọ́n. Ó dẹ̀ ń ra tó ń tàràkà. Àdẹ̀rí ojú òdẹ̀ ti wá. Ara ò rí wá. Bẹ́ẹ̀ ṣe ń gbá Sáúdí tó. Ẹ lọ ara kọ́tù àmì tí ìyá ń jẹ o. Kẹ́tì ẹ̀fọ́ na ọmọ bàbá yẹn náà. Kó náà ti ẹ̀pà ara aṣọ kó tó kú ọ̀rá yé. Ẹ dá o. Ànábì ò fi rú ẹ̀kọ́ wa o. Sallallahu alayhi wa sallam. Ànábì èso lówó tó kú ọ̀rá yé o. Sallallahu alayhi wa sallam. Ṣé rírú wà nábì yẹn? Òun ni ṣé Ádámù náà wú ma tó wà láyé. Tọ́ bá kó nǹkan wá fún bàbá. Bàbá máa pin pé ètò àmì mi tí ì nàdán ẹ̀yẹn lọ pin. Ìwà rẹ̀ ò sí àbíbù náà ṣe bẹ́ẹ̀. Gbogbo àbá àwọn fẹ́ kú torí àbíbù yẹn. Ọmọ tó ń.
omo nto ele ni se be ma won ti e omo nto je nbe ni lo pe moto yen fun asan e lo pe fun lo gan won ni o wa an gbe moto wa fun la e ma gbe lo gbe lo pin se won le pin ru awon nirugun ra da da ah ori di moto e lo nu ogba nirugun ta moto ni lori suna yin na ni o lori suna yin na ni o lori suna yin na ni o ta yori ni o te ba wo awon esoro la gba ye ko ma se pe fun ni ma bi ko laye to ba gba be ku ah ti ma ba yin ori baba won ko ja fun ah emi a ja fun fo ori owo e ori e tutu ori temi gbona ti e tutu ju tori ago si ja ti gbe o ago si ja ti gbe elo 10 million naira elo elo to elo te elo elo te elo te million elo change owo to owo owo mo so fun yin na program ton se nijo Sunday lori radio LTV 8 yen 30 minutes pere 107,000 ni for just 30 minutes to ba lo 1 hour 214,000 214 ni 1 hour on de ma sanwo odun kan le kan to le AI oya eshi kina wa ko lori television kijo koto fofo kiran gban gogun kama te ba le ita nko ni yen o ba se ejo no ba won oko wa ba se weku won oko wa ba se worun won oko wa ba se lola won oko wa awon gbata gbada ti o wulo no ko si wa lopolo kon le ba ri wa musin wa mo ni se ni ka gbara solo buhari jare buhari eh mo fore ti tele ati wa de wa baba yi iwe ri dimu ti won ka bo ni je edogun tuda iwe eda wo anu ba yin na lukuda o ti lo sun peteru lai lai ko le sonu o sonu ti laja o sonu lohun ni ko sonu bi o sonu ni bi o egbe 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 lohun egbe lohun egbe lohun egbe lohun ibi ta ka de je edogun ibe lati gbe gba mu tori mo lo program kan ni eni seri kini nti oye buhari re emi o so pe bo se lo church yen o da o ke sese o ki lo lo se nbe lese ki lo lo se on lese be mo de mo po lohun so ba labosi adabi to ba je pe ariwo e ti mo npa mo nlara e lohun ni je nya adabi to ba je pe ariwo e ti mo npa mo fe gba kokun nbe lohun ni je nya to gbona ti gbogbo ayo ba ka nu pe ah ki lo ba e ka lo jo se se wahala to yi lo san yi emi lo ma lo dada mo so fun yi da ma lo dada jọwọ lo ba mo me da binu oro iwe esin bo number 32 Olusoga Street ni church yen Triumph Sanctuary lo nje o iwa me da ro yi number 32 Olusoga Street mo ti lo ba mo me da binu e so mi yan adu adu ba mo joko mo ni a esa pa o tun ni ka du jo won gan joko ni o wa da asi free e gba o ye nde ẹ gbàdúrà olúwa tó jẹ àdúrà àwọn ọdẹ lọ jókò èmi dẹ lọ jókò pé èrè igi òkò ni kẹ gbàgà máa ṣe ókè yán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 yá gbàgà ń ìlú nàìjíríà olúwa bá amúró àdúrà òní bá tún lọ jókò èmi bá jókò tẹ̀ pé ìwọ òde gbọ́n tẹ̀ náà ọdẹ ni àwọn tó di jù náà mọ̀ kú jókò èmi làjú lẹ̀ ń sọ fún jókò.
ba joko temi pastor baba npe but ma joko na mun o ti re mi ile joko mi ne o ni man of god ni kini mi ko man of god ajo man of god o mo ba mi wa gbadura mi o gbo ni ko yeki akarira ni ko se ki akarira so ka lo be ewo ko ki la lo se nbe lese o do mi ni jo ti we kan wa si ijesha Abdul Yusuf Agboola lo nje Abdul Yusuf Agboola kiriyoni o wa si number gba woruko church Ekwa ni ni Ajano Street ni Jesha Ajano Street ni Jesha o ti darugboru ogun baba mi lejo na lo ni ni 1997 ari baba re 1997 ni ko ti kuma e pe na baba ka Jesha ndaru kilo de oni were kan wa olohun Abdul Yusuf Agboola o ba nka kura Abdul Yusuf o ba nka kura ni baba wa o ba ntutu kutu mo na ja lo na ba de be ba se wole o ti so oro lokan mo na ja e ja ja joko seyin a de wonu church a de joko sori si e ri de ja gbadura a de nde a ba joko ani e ba ni be ko ma bo no o lo invite wa pe e ba ni be ko wa no se wa pe mi nle pe o ja bogan o mbade di waju Abdul Yusuf Agboola o dudu bi wiri o dudu bani bani esa e fun mi ni microphone oni se baba e lo ra mic fun an church bere bere e oni esa oyi po koja won ni gbo oni gbere o ma so won ni oke sa e tu Quran chapter 2 verse 2 136 ke tu mo fun awon to joko yi oni o ma ba je ke kemi tu ta ye eni ni ka bere bere ke o be da si rofu pass wa ni esu alagba e wo ko si ibere mo e wa lola tu ba da go kan àṣírí làwọn wèrè ń pa ìjọ tó máa parí ẹ̀gbọ́n níjọ yẹn ìjọ kejì wọn ni wa o ma ni ẹ̀yin jọmọ ẹja jáde adẹ tó 20 tàjọ wọlé ẹja jáde àbábọ́ta mo náà mọ̀tàwá ṣe wèrè yìí ò ní já béèrè ìbéèrè ṣé bó ṣe gbé wa orí pé wèrè tó fẹ́ ta kò mí rè ẹja lọ mọ̀tàwá ṣe tó bá di aago kan ọ̀la á tún padà wá mo hàn pọ́n ni wa o nígbà tó fi kọ́ sẹ́nu abájáde aago méjìlá ìgbàgbọ́n lọ sí màdí àti tèdè abádósítà church aago kan àbọ̀ aago méjì aago mẹ́ta mo yàn wèrè yìí ò ní wá tani fáfọ́n náírà lọ́wọ́ ẹ̀gbọ́n lòun ní lọ́rẹ́ǹtì ṣí àwọn ọ̀dọ́sìn wa mẹ́rin 100 naira 400 tó kù lọ́fẹ́rẹ́ǹtì ẹ̀ńjìn wa mẹ́rin kò gba spíkàsì dé kẹ́kẹ́ mi lọ́wọ́ máìkrófóònù wa nlé bade ijo e funny ba se bere wa si bayi ojo ibade kani church re awa do nbi ba bere oro ojo ba de oro buruku asa kon gbanu wa si e ladugo temi o mo ojo je kan.